Àkànbí olódodo. Gbogbo wa akànnàga àwáyé ni, kò sẹ́ni tó lè rìn débi ayé tí pin. Akànnàga àwáyé ni, kò sẹ́ni tó lè rìn débi ayé tí pin. Òréré ńlá mọ̀ wò a ò láyé rí, mẹ́bí òréré la mọ̀ wò nígbà gbogbo. Àkànbí Adélékè a ò láyé rí. Ayé yìí náà ni ọ̀gọ̀rọ̀ èèyàn tí ń bẹ wọ́n ń ṣèkà, àwọn èèyàn tí ń ṣeré ń bẹ wọn ò tó náà gún. Ayé bínú kan wọ́n sọ kan sómi, èèyàn wọn bínú yọ wọ́n dayọ̀ sépẹ̀. Mẹ́báyé ló forí dàbànù látẹnujẹ, ìgbà tí ayé bá ṣèyàn táwọn àpòdò rẹ̀ igbe tilé. Ayé tí ń ṣọmọ tí bàbá ń dúpẹ́, èèyàn ní ṣọmọ tí ìyá rẹ̀ ń bẹ̀bẹ̀. Ayé bí mi léèrè, Àkànbí Adélékè fẹ́ mú ọmọọba, wọ́n lé mi mọ́ra nínú àkátáyé fi ń lé mi kiri. Mo láyé àkàmọ́ra lékè ọmọọba, ayé àkàmọ́ra, ayé tó tó, ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, èèyàn àbìdíyàn yàn. Ayé ló ṣe láti láìkó, Àkànbí Adé ìlà kó wọn ò tún padà lẹ́yìn rẹ̀. Ayé tún fi láṣẹ sápá, èèyàn wọn bínú kan ó wẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo wa akànnàga àwáyé ni, kò sẹ́ni tó lè rìn débi ayé tí pin. Akànnàga àwáyé ni, kò sẹ́ni tó lè rìn débi ayé tí pin. Àkànbí olódodo.